Odò tí ó gbàgbé orísun gbígbẹ ló ń gbẹ. Oríkì orílẹ̀ àwa ìran Yorùbá pẹ̀lú akọ́nilédè Yorùbá. Ẹ bá wa ká lọ ká kẹ́kọ̀ọ́. Dédé wòyí ẹ̀yin ará wa, ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ mìíràn. Ẹ̀kọ́ lórí ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ lílò yìí, òun náà ni a ṣì wà. Bí a ti mọ̀, oríṣiríṣi ìlẹ̀kẹ̀ ni a ní. Wọ́n ní orúkọ tiwọn ní ọlọ́kan òjọ̀kan àti àwọn tó lẹ́tọ̀ọ́ láti lo àwọn ìlẹ̀kẹ̀ wọ̀nyí ní ilẹ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, a ní iyùn, a ní kéli, ṣẹ̀gí náà wà lára wọn, ṣẹ̀ṣẹ̀fun, gbáyanrìn àti oyindẹ. Àwọn wo wá ni wọ́n ń lo àwọn ìlẹ̀kẹ̀ wọ̀nyí? Ìlẹ̀kẹ̀ iyùn, ó jẹ́ ìlẹ̀kẹ̀ tó jẹ́ wípé àwọn ìdílé ọba, àwọn tó bá jẹ́ wípé aládé ni wọ́n ń lo ìlẹ̀kẹ̀ iyùn. Fún àpẹẹrẹ, ọba, olórí àti àwọn ọmọọba. Àwọn ọmọọba wọ́n á lo ìlẹ̀kẹ̀ iyùn sí ọwọ́ kan. Wọ́n lè kó àwọn ìlẹ̀kẹ̀ míì kan kó gbogbo ẹ̀ kan bí tó bá wù wọ́n lè fi sí, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ iyùn ẹyọ kan òní ọmọọba ni ó ń lò. Tó bá jẹ́ ọmọọba obìnrin tàbí olórí, wọ́n tún lè fi sí ẹsẹ̀ náà. Ọba á lo ìlẹ̀kẹ̀ iyùn sí ọwọ́ méjèèjì, sí ọrùn. Kódà kó jẹ́ wípé báyọ̀ kàn wọ aṣọ ìṣeré, ibikíbi tó bá wà, ẹ ó fi ìlẹ̀kẹ̀ iyùn, ẹ ó fi dá ọba mọ̀ pé ọba rèé. Ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí, àwọn wo ni wọ́n ń lo ìyẹn? Àwọn tí wọ́n jẹ́ olóyè gíga, èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní high chief. Àwọn ni wọ́n ń lo ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí. Tẹ́ bá ti lè rí ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí ní ara èèyàn kan, ẹ máa mọ̀ pé olóyè gíga tó wà ní ipò gíga òun ni ẹni yìí. Ìlẹ̀kẹ̀ kéli, àwọn wo ni wọ́n ń lo èyí? Àwọn olóyè ìbílẹ̀ òun ni wọ́n ń lo ìlẹ̀kẹ̀ kéli, bíi ìyálọ́jà, bàbálọ́jà, ìyálájé, bàbálájé, àwọn olóbìnrin ilẹ̀, ìyẹn náà máa ń pè ní yèyé lóbìnrin. Àwọn tí wọ́n ń lo ìlẹ̀kẹ̀ ṣẹ̀ṣẹ̀fun, ìyẹn ni ìlẹ̀kẹ̀ funfun. Àwọn ọlọ́bàtálá, ìyẹn òòṣà ńlá, àwọn yẹn òun ni wọ́n ń lo ìlẹ̀kẹ̀ ṣẹ̀ṣẹ̀fun. Tí kí wọ́n múra tán kẹ́ má rí àmì yẹn lára wọn, ẹ ṣáà rí ṣẹ̀ṣẹ̀fun lára wọn ni. Àwọn tí ń lo ìlẹ̀kẹ̀ gbáyanrìn ni àwọn bàbá awo, àwọn yèyé awo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn òun ni wọ́n ń lo gbáyanrìn. Àwọn tí wọ́n ń ṣe awo, àwọn yẹn ni wọ́n ń lo gbáyanrìn. Ìlẹ̀kẹ̀ tí mo tún dárúkọ tí ní ọ̀wọ́ àwọn tí wọ́n ń lò ó ní ìlẹ̀kẹ̀ oyindẹ. Ìlẹ̀kẹ̀ yìí ó ní àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olóyè gíga nínú ògbóni, bí ààrẹ ògbóni, bí awíṣẹ ògbóni, tàbí ọba ògbóni. Àwọn yẹn òun ni wọ́n ń lo ìlẹ̀kẹ̀ oyindẹ. Tí wọ́n bá wá lò ó, àwọn ẹlòmíràn tó jẹ́ wípé olóyè gíga ni wọ́n níbẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n wá ń ṣe awo tàbí tí wọ́n ń já ewé mọ́, nígbà tí wọ́n bá lo oyindẹ tán, wọ́n á wá lo gbáyanrìn náà mọ́. Ẹ fi máa mọ̀ pé ẹni yìí ó ń ṣe awo àbí ó ń já ewé o, tàbí tó jẹ́ pé ẹni yìí olóyè nìkan ni o. Tẹ́ bá rí àwọn ìlẹ̀kẹ̀ yìí ní ọrùn ẹnìkan, tàbí tẹ́ rí lọ́wọ́ ẹ̀, tàbí tẹ́ rí lẹ́sẹ̀, kẹ́ lè mọ ìyàtọ̀ láàrin rẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì ká ní ìmọ̀ gbogbo nǹkan wọ̀nyí ní ilẹ̀ Yorùbá. Àwọn ìlẹ̀kẹ̀ wọ̀nyí ó dàbí àmì ìdánimọ̀ fún iṣẹ́ tàbí ipò tí èèyàn wà ní ilẹ̀ Yorùbá. Ṣó ti yé wa báyìí? Torí ó dára kí á mọ àwọn nǹkan wọ̀nyí kí á lè máa bu ọlá fún àwọn tí ọlá yẹ fún. Ire o.